Olu ọmọ ìkan wà gan, kí ló ń ṣe báyìí? Dámi lóòjà rí ọmọ pati pé a ti lọ sóko. Jọ bú! Dámi lóòjà rí. Owó ìlú. Dáàdì dáàdì. Àwọn àyè. Dáhùn jàre, o tún gbé báàgì lọ sóko ni. Ṣé bẹ́ẹ̀ ló pọ́ pàtàkì dá sí mi bẹ́ẹ̀? Dáhùn jàre, ya máa lọ sóko àti pẹ́. Mi láìkẹ̀ ọ̀ fẹ́. Wọ́dì! Wọ́dì ní kàwá fún kí àsìkò ọmọ ṣàléwá. Ó ṣe léde lọ́jọ́ ìdí. Àsìkò ọmọ ṣàléwá bọ́lá lé. Ọmọ bọ́lá nílé. Tẹ̀bẹ́ dẹ. Bọ́lá lé pẹ́pẹ́ yẹ. Bọ́ ṣé òun gọ́gọ́ ní pẹ́pẹ́ yẹ na bọ́lá lé àbí òun pẹ́pẹ́ Bọ́lá ṣe gbà. Thank you. Okay. So Quadri ló ní ká máa bóun kí Bọ́lá lé. Òun ló ní ká máa bóun kí ẹ dáadáa. Ènìyàn rẹ ni. Òun ló ní kí ká máa sọ fún ẹ wípé ìgbà ọdún ọdún kan ni nínú ayé ẹ. O ní ṣọ́kù. Why are you speaking in the prayer of the people? Yeah, yeah. Prayer warriors of the people and by the people. Yeah, I gonna pray. We try that is spoken. You know, you go me. You go me. You go me. You want to go to school, man? Yeah, I want to go to school. Hey, yo, you think where you go? You think back? What is over there? Okay, you know what? Yes. Quadri. Yeah. Warriano Malians. Yeah. Oloni Kamabo Okie. Yeah. Fine boy. Yeah. Oko Dada. Yeah. Boyfriend Dada. Yeah. Oloni Kamabo Okie Bolanle. Pepe Demo. She. Dad. She. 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 She's a fine girl. She's a fine. Fine. O fe gba number kilo e fi number si o fe ma pe leko abi ka se how are you how fine o fe ma here are you ja kon ni birthday fun jo ja kon ni birthday fun emi o ma basala okay un o ma basala ti ra eh un o ma ba ka o le se ju bayi run ni gba te o je ba gbe ti o ko eba eleba ni won ni wọ́n á tẹ̀bà lè wọ́n. Jáma lọ sókòjọ́ orí ọkọ̀ ẹ̀bà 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 ẹ̀wò jáma lọ sókòjọ́.